ati arabinrin ninu esin Islam bo kiyin pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ojo ohun idunu ati ayo fun mi lati ba yin soro ninu iru ipejo yi eyi ti o ku fun awon eniyan pataki awon ojogbon ninu ima ani awon ti ko se foworo seyin kan ni won je lawujo okuta ti iru won si n fi gbogbo igba sapa lati jere ti aye yi ati aye to n bo bi wa si di yin loni ni a le ka gege bi ojuse pataki ninu esin nitori pe eni o ba wu Ọlọ́run Allah ni o ma n fi ọ̀nà hàn. Ọpẹ́ ni fún Ọlọ́run Allah tó darí ẹ̀mí wa sí di àpéjọ yìí ní àsìkò yìí pẹ̀lú èròǹgbà kan náà láti ran ara wa létí àti láti gba ara wa níyànjú lórí ohun tí Ọlọ́run fẹ́ àti láti yàgò fún ohun tí Ọlọ́run kọ̀. Láì ṣe iyèméjì, Ọlọ́run yóò ka ìpéjọpọ̀ tòní gẹ́gẹ́ bí ìbáadà pẹ̀lú ẹ̀sán ńlá fún wa. Síwájú sí, ẹgbẹ́ alájẹsẹ́kù ti Al-Rasaq ni agbátẹrù ètò yìí. Òun sì ni ìyá ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ alájẹsẹ́kù ti Mùsùlùmí yòókù láàrin ìlú Èjìgbò àti agbègbè rẹ̀. Ní àfikún, ó jẹ́ ohun àrà ńlá pé gbogbo ọmọ ẹgbẹ́ Al-Rasaq ló fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì kọ̀ láti gba èlé lórí owó tí wọ́n bá yá síta ní ìbámu pẹ̀lú ohun tí Ọlọ́run pa wá láṣẹ nínú Al-Qur'ani mímọ́ orí kejì ẹsẹ 276 pé Ọlọ́run kọ owó èlé ní gbígbà. Ọlọ́run yóò fi èrè sí iṣẹ́ rere tí a bá ń ṣe. Bákan náà ni Ọlọ́run kórìíra ẹni tí kò mọ oore àti ọ̀dàjú ènìyàn. Ó yẹ kí a mọ rírì ohun tí àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan máa ń gbé ṣe nípa fífi ẹ̀bùn pàtàkì bí owó fún àwọn abirùn àti aláìní láti dá iléeṣẹ́ tiwọn sílẹ̀. Olùdánilẹ́kọ̀ọ́ tọjọ́ òní, ohun tí àwọn ènìyàn mi ń fẹ́ ni láti bùnmu nínú omi àmú ọgbọ́n àti òye tí Ọlọ́run fi tayín lọ́rẹ̀ẹ́ láti ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ alájẹsẹ́kù ti Mùsùlùmí ní ìbámu pẹ̀lú ìlànà tí Ọlọ́run fi lélẹ̀ nínú ìwé mímọ́ rẹ̀. Pàápàá jùlọ lórí ọgbọ́n, ọ̀nà àgbà ṣiṣẹ́, ìtẹ̀síwájú àti àwọn ìṣòro tó lè súyọ pẹ̀lú ọ̀nà àbáyọ sí irú àwọn ìṣòro bẹ́ẹ̀. Ní ìkadì, ó yẹ kí a mọ̀ wípé dájúdájú ní ọjọ́ kan ni a ó fi ayé yìí sílẹ̀. Kí ni ìdájọ́ Allah lórí wa? Masalam. Kabirullah. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah. Wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin. Lẹ́yìn eléyìí, kí n tó bí Ọlọ́run bá ti kú, mo kí àwọn bàbá mi tí wọ́n jẹ́ bàbá fún gbogbo wa, Ọlọ́run sàn yín lẹ́sàn dáadáa. Mo kí àwọn tọ́lọ́run fi ta kókó n ta jókòó fún láàárọ̀ tó níyì, Al-Razzaq Islamic Cooperative Union. Ọlọ́run kọ́ mọ́sá àti àrísìkí ìrọ̀rùn fẹ́nìkọ̀ kan wa. Ó kọ́ wọn nù, Ọlọ́run ní jẹ́ iná ọmọ padà sí ìbú. Mo wá kí ọmọ ìyá mi, inú mi dùn púpọ̀ láti rí Sheikh Ishaq lónìí. Ọ̀pọ̀lọpọ̀ lè mọ́mọ́ túmọ̀ ohun tí mò ń wí. Àjọ kẹ́kọ̀ọ́ ń bì kan náà ni. But ẹ wá mọ bí ìjì ayé ṣe máa gbé oǹkálukú kìí ni. Níjọ́ ń gbà tá a wà ní ìlú Annabi Muhammad sallallahu alayhi wa sallam ní Madina, kò sí ojúmọ́ kan a lè mọ ríra wa. Kò sí bóyá kọ́ra yóò ju ẹ̀kan lọ tí tá a ríra kílẹ̀ ẹjọ́ kan tó ṣú. Àjọ jẹun ni.
so many things lajo sepo but o wa surprise emi atawon pe te ba bi wa po duke loni ta ji foju kan ra wa olodun lo mo eye odun le lati 1995 a duke folo wa ba ni pe inu mi dun pupo lati ori awon na bi loni mo fi le ki gbogbo awon baba yoku na atawon ti won joko nbi ati bi na olorun se ni kokan wa lesan dada olorun tun ni ki awole ma joru joko bayi apada si aburu olorun ni je obeni kokan wa oro Islamic cooperative ki awon alaga omo binu aibun ni alebu gba ni ki awon babo fi ogbo odun ti won ko wa nke wi ko wa nke wu ka ma wa fe ibo waju won e yonda wa awo ni fo ibo yan yin loni baba pada de evita ti wa lohun boya tun ma fe ibo amo waju awon baba wa baba yi pe afi ba awon baba ba yonda loku laruba wa mo fe so ngba mo ri tawon chairman ti won ka speech won le bi oyinbo mo wa ni official language tawon baba na nbe boya ki ya wa so fun bi awon baba na lawon mo ti won le gbe official language ti won na laruge o alhamdulillah afi ba baba baba afi te ba wa yonda pe ki ma so yoruba lo bayi ta jazakumullahu khaira olohun o je ki agbayan dale olohun ni je ke ma pada si aburu baba e ma ndun ma mi each time tin ba lanfani ati padoro awon agbalagba daada bayi ni ode tolohun annabi wa muhammad sallallahu alaihi wasallam ni titori pe awon lawo ma wo ki o fi ni ma je pe awon ma un airi kan se kan ni ndamu won àwọn ọmọ wọn ọmọ ń tọrọ wọn kàn mọ ni nígbà wọn bá rí táwọn àgbàlagbà náà jókòó ń bẹ ọrọ wọn ọmọ ń tọrọ wọn kàn mọ ọrọ asáì lójú tì ní ń dààmú wọn èyí wọn kò ń bẹ ọlọ́run ní jẹ́ máa padà sí aburú bàbá mo sì mọ̀ pé àsìkò wọn fún púpọ̀ nítorí ẹ̀ ni ò ní jẹ́ kí n gbàsìkò lọ títí ohun tí àwọn elétò ní ká sọ lónìí kódà tá a bá ní ká fi àti ṣaago méjìlá lọ fẹ́ lù yìí ká sì máa lọ kí búrì ká tún padà ká lọ ká làásàrì ká tún padà kọ́dà kí mágírìbì ń bì á lè sọ má bá ní ká sọ mẹ́tọ́dù tá a máa fi dá Islamic cooperative lẹ́nìkan gbélé ẹ wo àwọn tí wọ́n tún so máa lẹ́yìn wọ́n ní ká sọ mode of operation wọ́n ní ká sọ prospect wọ́n ní ká sọ problems ọlọ́run ṣàánú but insha allahu ta'ala ma la yudraku kulluhu la yutraku jullu nti ko ba si asiko fun lati so gbogbo e eyi to si se pataki nbe olohun ni jo fo wa pelu ogo olohun ma try lati se ti soro oro na ni kukuru le ti o ni gba siko wa lo titi olohun ko ma sa se nrorun fe mi ti ma wi ati fe yin te gbo na olohun ko je ki gbogbo wo sori re nbe ebi ti mo ti fe bere oro yi jama e dakun alfa to ba wa ki alquran lekan olorun sa fa na le sadada alfa gbogbo nta la fe ma so yi afa ti so ntoju tutodu lo nbe baba ipa gbo nta fa ke baba ipe nu yi ti afa ke fun wa amangba ti o pe ni ibi ti a lo aye de loni mo gbadun e loku bi orin afa na lohun mo gbadun wa si afa na bi ma n ki alquran fun oba yi ama n tọlọrun ba tori e so alquran alkarim kale o da mi loju boba yi pe a gbo n ta afa yi ke ni wallahi alazim bi mo se wi baba ni a da gbogbo oro ta fe ma so yi si meta afa ti ke da meji fun wa na da meta yi ibẹ̀ ni ọwọ́ amúmi máa kàn rárá wa létí díẹ̀ nínú àwọn tó máa ń tà fáà ké nínú alukur'an kẹrin gbogbo ẹni ọba alukur'an kẹrin máa lé sí i
ẹni tí ọba nílé bàbá délé kálọ̀ wò súrọ́tul bakọ́ra tá a máa pẹ̀ lórí kejì alukur'an al-karim chapter 2 ní tó bẹ̀rẹ̀ láti àyà 275, 276, 77, 78, 79 ọlọ́wọ́ bá sọ̀rọ̀ owó èlé àti gbígba rẹ̀ àti jíjẹ rẹ̀ àtàwùjọ tí wọ́n bá ti gba jíjẹ àti gbígba owó èlé láàyè kí ni máa ṣẹlẹ̀ ń rọ àwùjọ bẹ́ẹ̀ àti kí ni lérí tọ́lọ́ ń lérí fún gbogbo ẹni táwọn bàbá bá ṣe wá àti fún pé kò ń bi owó èlé àtóníbi àwa ti ń rówó lẹ́ni àpò irú lérí wo lọ́lọ́wọ́ bá ṣe fún irú wọn gbogbo ẹ̀ńbẹ́ nínú tá a fà ká ẹ dákun mo fẹ́ kó ń kálukọ́ lọlé ká fi ṣiṣẹ́ ẹni tí ọba makewu ńlárúbáwá kọ́ wa translation yorùbá àbí haúsá àbí èdè òyìnbó àúrù bí lẹ́hìn mi náà ṣètò ọ̀nà rọ̀jìm ọlọ́wọ́ bá ní àwọn kan tí ẹ máa sọ fún wípé ọ̀tọ̀ ni owó èlé ọ̀tọ̀ ló wò tí wọ́n máa dá yín lóhùn pé iná mẹ́lẹ́bẹ́ irú mẹ́sìlò rìbà kí lọ́ọ́yà tọ́ ń bẹ́ẹ̀ àti islamic cooperative àtẹ̀yí jẹ́ islamic cooperative ẹgbẹ́ alájẹsẹ́kù gbogbo ẹ̀ ọlọ́run wá ń dá wa lóhùn ní wà á ṣàlọ́láhù bẹ́yà wà á rọmọ rìbà ọlọ́run ọba níyàtọ̀ ń bẹ́ẹ̀ o ọ̀tọ̀ ni èrè ọ̀tọ̀ ni rìbá ọ̀tọ̀ ni profit ọ̀tọ̀ ni interest kọjọ́ra wọn báyìí bá gbà wá lónìí á padà ṣàlàyé kí ni òjò jọra wọn inshallah àmọ́ká bẹ̀rẹ̀ látòrí ayé alukur'an ni mo ní kankan máa sáwọn kankan nù tá a fà ká mo fẹ́ ká máa lọ kàn lé fúnra wa àfà ká yà yí débi ọlọ́wọ́ bá ní yẹn mhàkú lọ́hù rìbà wọ̀yọ́rùbí sọ̀dọ̀kọ̀ ọlọ́wọ́ bá ní gbogbo ẹni tí ń jẹ owó èlé tí ń yọkùn gbogbo ẹni tí ń sanra lórí rìbá ọlọ́run lòun wọ̀ràn náà ni o yẹn mhàkú lọ́hù rìbà ẹ lọ́ wò túmọ̀ rẹ̀ nínú alukur'an al-karim ọlọ́run ní owó èlé kan lè pọ̀ ni kò ní sàlùbáríkà ń bẹ ọlọ́run ló wọ́n pa àlùbáríkà owó èlé rẹ yẹn mhàkú lọ́hù rìbà oríṣiríṣi ọ̀nà làwa fi lè ronú sílé ìtawà náà gbọ̀ yí láyé wa lónìí yìí àwọn tí ń jẹun èlé tí wọ́n ń yó lórí ẹ̀ tí wọ́n rò pé nǹkan rí làwọn ń ṣe ọlọ́run ọba là ń dẹ wọ́n ni o àti pé káwọn náà fura láàárọ̀ ara wọn ǹjẹ́ àlùbáríkà ń bẹ nínú owó tí wọ́n ń kà àti mílíọ̀nù àti bílíọ̀nù yìí àbí ọ̀sán àlùbáríkà ń bẹ ẹ wo of recent ká máa fọ̀rọ̀ júwe ara wọn ní nàìjíríà tá a wà yìí náà ni nínú àwọn tá a lè polówó ju nàìjíríà ń bi owó èlé yìí ń bi owó rí bá táwọn àfáà ń ké fún wa tá a gbọ́ yìí wọ́n mú ya kàn jò ní gbogbo wa náà láti gbọ́ gbogbo wa látà owó níyọ̀ gbogbo owó òṣìṣẹ́ àṣẹ làágùn àwọn sì jókòó lé ní báǹkì náà wọ́n kówó náà jẹ́ àfà kọ́dà ẹnìkan ń sọ pé ìjọbìnrin náà máa láyà àti kówó jẹ tó báyìí àbí bí wọ́n bá ti ń ṣírò almost 300 billion sọ́run obìnrin ẹyọ kan àtẹ̀yìn ọgbọ́n nùrù yìí torí bí wáàsí làwọn àfẹ́ máa dá àwọn okọ̀ kan tí ọ̀wọ́ wáàsí ibi tí mo wá ń lọ ni pé ẹ dákun kí wá lábọ̀ ẹ lónìí ẹni tó ní adúrú owó yìí ọwọ́ adẹni tí wọ́n ń tì gbọ̀ngbọ̀n kọ́dà ń bẹ lẹ́wọ̀n nísìnyí adájọ́ tó dá ìwọ̀n fún ní kọ́dà nínú òfin adájọ́ lẹ́tọ̀ọ́ àti fún yàn ní an option of bail
pe o le won abi ko san ye bayi adajo li elo la fe ni ka tai osan ti o ni san awon kan na ni o tun fori fa gbogbo n te ri ti won kojo yi gbogbo owo n te ri tin lagun tin sise te ba n gbo ti won ba ni sise sise dabi ole Nigeria yi ni njebe kò ní machine lé arábìnrin yóò ní machine lé tí ń fi ń tẹ̀wò àmọ́ báyìí báyìí báwọn ó ti jẹ́ kí gbogbo yìí tí wọ́n sáré lọ látàárọ̀ ni tó fi dalẹ̀ tó pé ń tí ọ́ padà jẹ́ ti àti tàwọn ọmọ rẹ péréṣe báyìí ní ń bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà làwọn mọ̀ látàrí báńkì rìbá ọ wà lẹ́wọ̀n nísìn èkejì ẹ ọkùnrin lòun tí ẹ fẹ́ tó 400 billion ní báǹkì mi òun sá lọ ó tún sáde ń jò ní mo rò pé àwọn òyìnbó tó sá lọ bá náà rí i pé kinní yìí ó padà yíwọ́ torí bí wọ́n bá kó ń jọ̀hún tẹ́lẹ̀ tẹ́ mọ̀ pé ìlú wọn náà ń kó lọ àwọn ó sì dáàbò bò wọ́n pé ẹ̀yìn gọ́nù bẹ́ẹ̀ bá dínwó àwọn èèyàn yín tán ẹ̀ máa kó bọ̀ àmọ́ ká má fi gbàsìkò gẹ́ bí mo ti wí yamhaku allahu riba baba ti e makew e fi tawon won ni na sapojuwe olohun yo albariko wo riba bi oyo in yo wallahi awon mi te ti wa mo e be mele mo mo pe yin te bi awon bankinu eh awon mi na te mo wallahi te bari ntolon de si elomi lagbana tò ìpò òun ni wọ́n ní àwọn àgbàlagbà agbọ́rọ̀ mọ́ pòwé lójú àwọn bàbá wọ́n ládìẹ ńlágùn kí ni wọ́n ní òjá mọ́ ìyẹ́ ni àwa làwọ́ kan mọ́ wò wọ́n ń ta ẹ wo gbogbo àwọn tí ń jẹ owó rìbá nàìjíríà tá a bá ní ká tu olòsì ni wọ́n kódé mi kí mo sọ ilé yìí ẹni tó tó sọ lọ́sọ ẹni tó jẹ gọ́vnọ̀ central bank nàìjíríà lónìí adúpẹ́ fọlọ́run náà àwọn ọmọ àwọn bàbá ni mùsùlùmí ni àwọn ọmọ tó kéwù ni sanusi lamido kéwù ó ṣe islamic studies ní sudan ó sì mọ báńkì yìí tẹ́nìkan ò lè fi rú lójú ní fi rí gbogbo ohun tí ń ṣe yìí ṣe bí a mọ gbogbo ohun tẹ́ ẹ mọ ẹni náà àmọ́ kéwù táwa ké ni ò jẹ́ káwọ́ dà bẹ́yìn ti dà sanusi sọ níjó ní gbígbà tí yẹn ju bọ́ǹbù kalẹ̀ ni ó ní gbogbo wọn la kọ́dà wọn pè lọ senate pé kọ́ wa kó ọ̀rọ̀ rẹ̀ nìjẹ́ èmi wo lórí tẹlifíṣàn báyìí àwọn senate náà wá pè pé wá defend ọ̀rọ̀ rẹ̀ kí ni mo ní ó wí ó ní gbogbo àwọn tá à ń pè lólówó ni olùsí ni wọn owó èmi àtiwọ ogun èmi àtiwọ àtàlátà àtòníyọ àti ní tí ń sọ jígà téèyàn máa sàánú ẹ pé ọkùnrin tí ń sun rárá fọkùnrin ni àwọn bàbá lákọ sẹ́ni ń ṣe wọ́n wá níjọ́ tí wọ́n ní ó wá dìfẹ́ǹdì ara ẹ̀ ní senate ó wá ní kí wọ́n pe gbogbo àwọn yìí náà jọ ọkọ́ má dàbí ọ̀rọ̀ ẹ̀yìn sanusi lamido gọ́vnọ̀ central bank ń bẹ́ ń bẹ́ o ń yọ o kò kú o ọlọ́run ó sì máa fi ṣọ́ rẹ̀ sọ àtàwa náà wọ́n ń dẹ́dẹ́ rẹ̀ ń gbogbo ọ̀nà kọ́dà wọ́n fẹ́ lè pẹ́ ni wọ́n bá kéwu ẹ mẹ́jọ dérú rẹ̀ wọ́n torí wọn ọ̀ràn kẹ́ ẹ̀ ó ní gbogbo ẹni tí ń pera ẹ̀ ní ìyẹn àwa ni directors bank bí wọ́n ṣe máa pera wọn nu àwa director bank sanusi ni wọn ò lẹ́tọ̀ àti máa yan ẹni tí ó máa darí báńkì rìbá òun ló wọ́n máa yan wọn fún wọn ẹni òun bá sì rí i pé ó ti tó kódò gbófin kalẹ̀ pé èèyàn gbọ́dọ̀ lójú yí ọdún báyìí lọ kò ń bẹ́ẹ̀ tẹ̀ ń dánwò ọ̀dà ogun ológun lẹ̀ ń jẹ́ wọ́n wá níbo ló ṣe lè pé wọ́n lo láńgwéjì kan àwọn lọ́ọ̀yà náà wọ́n kọ wọn wọ́n ní kí wọ́n wípé àwọn làwọn ní the right to hire and fire we have the right to hire and fire àwa la ní right owó àwa la lówó alẹ́gbẹ́ ni ọba wù wá ṣiṣẹ́ àtìlẹ́ lé hire and fire nu alẹ́ hire yẹn àtìlẹ́ fire rẹ̀ at any time kí lọ kàn jẹ́ nbẹ kọ́ńrán ní ìjọba ni ọ̀ràn ká ọwá ní kò yẹ yín ni òun sì wá tó àṣírí ní ti gbogbo ọmọ nàìjíríà ọmọ ọwá ní sẹ́rí gbogbo àwọn tí wọ́n ń pera àwọn directors ẹ̀rí tí wọ́n jòkó yòó ní senate
oni kobo won tin yo ko sinu owo tin be banki e lo confirm we emi ni director eh awa la da banki oni kobo won tin yo ko sinu owo ti won fin ronu bank won ni kilo de oni se fe mo olaun fe mo oni bi won ba apply odo awon na won apply si pa fe da banki owo ile kowojo ile riba kale awon wa so fun won pe ye bayi ni e lo mu wa as the minimum capital te le ni keyan to da banki ile omo Nigeria 2 billion ni njohun ngba won ri pe imbule tin rowo yi won raise di 25 billion ile ko da bi abala won wa 250 billion omo Nigeria wa all awon wa discover pe nti won se ni pe se mo pe bi taye de loni ara nti won pe ni lede laruba won pe ni khalqul ihtimal the credit creation in the banking sector owo ti o si nbi kankan o le ma gbo ti won ma nko bank pe bank bayi jeye billion bayi o jere o si nbi kankan because won ti mo pe ni ke se pe gbogbo eyan na ni o wa bank lo la pe bank o mi Sanusi ni owo yi figure lasan ni ibi to owo yi wa 25 billion yi won wa transfer e da kun be ba ni won transfer owo loni se won ka po do holo be eh won si butu mato pe ma di si kini won mu lo won a ko 25 billion naira sori e pe lati bi si ibi ngba ba si gbe yun la won lowo awon record e pe won ti satisfy requirement awon fola won ba na license ile won lowo gba owo won teju won wa only with that license won wa kede pe public offering wa o gbeyin awa talike ma wa russia e ma wa russia oni awon ti wa discover pe owo share ta wo ka kun kankan ni eleyi around 20000 eleyi around 50 eh wo yo mo Nigeria oni won wa ri lo ko mewa 25 billion yi laarin ose perese the next thing ti won se ni pe sowo yi ti wa nle na banki central bank yo si supervise ogbo share kan ba over pe owo leleye leye soro paper oni ti won kokko si táwọn discover pé wọn kọ se ni pé tẹri 25 billion dandan tí wọn fi gba certificate ni òun ọkọ fayọ owó tiwa ló kù tẹri gbogbo báńkì kan ń gbọ owó báńkì kan kò sówó tí wọn ń bẹ o ẹni ọ mà sí rí wọn lọsọ tẹnu rẹ sì gbà kò sì sẹnìkan kan nu wọn jọ náà lálẹ ẹjọ náà tẹmí kan wò lórí network báyìí tọjà fún olèjà ọ mà sí rí wọn kakpada sori aya al-Qur'an yamhaqu Allahu ar-riba qasal barkan bi owo ile o en ti o ba ye ni o ti ye eketa ta fi ku lori ita fa wa si nla nla ta fa se fun wa ka to lo stage mi aya kan wa nbe ta fa ke fun wa ngba ta fa ke debe mo fe le so fa fa pe abawon eyan gbo ni ka fo repeat e torpe gbo eni o ba gbo emi o ma n to le tun mu yan se kun ju owo ile to ba gbo nto lohun wi ko si awon baba won joko ya won ko wa nkewu ko si ese kan tolohun leri iru ya be tolohun leri iru binu be to bo ti winu aya yi ake bo lohun ji wi kala ni wazaru ma baqiya min ar-riba wazaru ma baqiya min ar-riba Ọlọrun to moro so pupo aimi ogbo tele yin si ti ma je tele Ọlọrun ni ma ba piya ibi oje deun na zaru payukuti a ngba ta ti wa gbo tele awa ma se bayi ni cooperative ji wa so ti gbo Ọlọrun ni wa zaru ma ba piya ko de to nre ti pe won mele wa lola ni Ọlọrun ni pa ti ma de be ma a je ile yin na o mi la ni je oro alqurani kon ba won sahabi annabi ti ri niyan kin ya lo be ni njo to fin de pe ki won mo mu ti man gboro madina awon to se iroyin awon e ma gba ki lo de tolorun so won de ni waju tawo mo ta kan ma wo pe e se ti di won ri be awon ki fi ofin olorun jafara
won ni njo to fi de pe olodun ti so ti de wo eni o gbe ton bi la lowo to fe gbe ti e seri ko pe a ele yo don na ton bi la una lojule eni o ne yi to kan amu won ma fi pon ti ngba na in se ran se sawon eyan re nle awon ma awon yawo re pe e wa okuta anabi ti lo titi de wo e ma fo gbogbo awon amu to lo tinu an to gba hadith yi wa ni pe gbogbo sikakul madina awon ojo na madina wa da bi gba to duro kini se agbaro ti to nkaluku fo ba won ti ri niyan olodun ni be lo n fe ke ri be ba fe so rire laye ati to run olodun ko si wa lo lori re olodun ni ma ba ki ya min arriba ko de to ku to ran kan ni na emi ogbo tele o ti gbo olodun ni party o olodun ni be ba wa party bi ta nlo ni wa illam taf'alu emi nenu wa ba ti awon baba ko wa ma lati bere alquran ni dopin emi o ri bi olodun ti liri iru ya ba won fun gbogbo ese olodun ni wa illam taf'alu be ba wa lo agidi pe a ni konjo we leyi awan danu me olodun ni fa zanu bi harbin min Allah wa rasulihi era kun lo wa aya na 275 to 279 koma da bi oro enu lasan olodun ni wa illam taf'alu be ba gbo pe ke konjo we le te joko ti فَأَذَنُوا بِحَرْبٍ مِنَ اللَّهِ وَرَسُولِهِ قالوا ني وا لو ديرا اديرا كيني بحربين اوغوني جبل دي لارباوا prepare for a war تالا في تانو في باجاغون من الله ورسوله ابي يو تي كي يوم بي الله ولون ني جبل يو سي ما بي رسوله ها اوجي سي ولون ني جبل Olorun ni e wa mura o eni ta ba ke fun lori oro we le ti o ku on die lo mura gbogbo n to ba mo lo mu o pe olorun ni ja o gbe ogun ti olorun o si gbe ta nabi muhammad sallallahu alaihi wasallam eni o ba wa to be eni ti ba bo olorun jagun ti bori ojo ko ndi riba bo ba ni ti won fi bori olorun kala ko si ri be lai lai ko si ese na tolorun so de be ipe e prepare lo mura e fe bolorun jagun e si fe boji si olorun jagun nitori na te ba gbo tawon amir awon sheke sak awon president cooperative e mo pe wahala awon po aya ti won ri ni o ya wahala won se wa po mbi oro we ile owo ile owo ile ma se cooperative we ile ma gbe ile ma e se bankirun e se bi muslimi ni wa be yan ba gbo ile yi wallahi o ye won o se ju bi yan tin se yi lo ni ti tori kini ka le ba papo sori re mo so le kan mo ni aburu riba koda yo ma kan awujo e ja sense latari aya alquran alkarim yi olorun ma ja rogun o ẹdákun bógun bá wọ ìlú kan wọn wá ní ogun dé o àmọ àwọn lamọyin àwọn ni wọn wógun o àwọn wọn fogun gbé ilé báyìí lamọyin báyìí òun ni lọlọrun wógun ẹdákun jogun mọ èmi ò sínú àwọn tó pilẹ ogun o ẹ àhà òun ni alukoran fi ń ké sí wa pé wàtàkù fìtínẹtàn látòsí ìbáná lẹbi iná bọdàmú mínkùn bàbá ni wọ́n fẹ́ bọ́lọ̀ ń jagun ẹ̀yin tẹ́ ń bá wọn gbénú òlu náà bọ́lọ̀ ń bá gbé jáde ẹ̀yin náà ò lè firi mbẹ́ o bí ogun ni ogun lọ́lọ́ ń pè fẹ́yìn bá kógun ọ̀lú ní ìsìnkọ̀ wá ní ma ya ojúlé jójúlé gbé ṣé wọ́n jà sẹ́yìn ò sí mbẹ́ kò sí ní jẹ́ ọ́ tiẹ̀ tó gun tò ní ogun tó epo rí sánmà wọn jì máa ju mísáì wọn fẹ́ mọ ẹnìkan ni lọ́mọ díẹ̀ nìkan ni ọ̀mọ́ ogun tàwọn èèyàn lásán nìyẹn ogun tọlọrun wa lé ojú báwọn lọ ogbe ntí ọba kó ń di owó ìlé àwùjọ tó bá gba owó ìlé láyé ọlọ́run ọba ni wọ́n ń kọ lẹ́tà ogun sóhun ọlọ́run àti sáà nàbọ̀ muhammad sallallahu alaihi wasallam kọ́ ló ń kọ́ mọ́ sáà sànú wa alukoraani nìyẹn tá a fà ké fún wa
gẹ́gẹ́ bí àṣà àwọn àlùfà ni wọ́n bá sọ̀rọ̀ lọ́ntán wọ́n sọ tànàbí wa muhammad sallallahu ǹjẹ́ ànàbí dá sọ̀rọ̀ ìwé ilé àbí ọ̀dá sí tọ́pọ̀ àmọ́ gẹ́gẹ́ bí àsìkò àdìsí ẹyọ kan péré nífìran wa létí ànjábìrì rọ́bì ọlọ́hu tààlà ànùhù sọ̀hábì ànàbí kan tá ń pè ní jábìrì nínú àwọn àgbà sọ̀hábì ànàbí ni sallallahu alayhi wa sallam hadith yìí ń bẹ nínú sahih al-imam muslim jábìrì ni mo fetí ara mi gbọ́ báyìí لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه جابر لا نبوى محمد صلى الله عليه وسلم النبي سكبي أسبي ددا لعن لعن رسول الله صلى الله عليه وسلم النبي لعن راوي بمري لا تريد ويلي ni mo fi lówó ilé ọmọ níbi pé èmi ò kú jẹ́ èmi ń fún wọn ni gbọ́ntà nẹ́bi wí láàánà lọ́hùn ákìlà rìbà láàánà rasúlùlọ́hì sọ̀lọ́lọ́hùn àríhì wọ́sọ́lọ́mà ákìlà rìbà ànábì níbi dandan ọlọ́run ìbínú ọlọ́run kọ́ máa bá gbogbo ẹni tí ń jẹ rìbá gbogbo ẹni tí wọ́n ń fún lówó ilé tí ń jẹ ànábì níbi ọlọ́run kọ́ máa bá ọlọ́run kọ́ sọ wa mẹ́ wà mú kílà hù níbi ọ̀rọ̀ rìbá wa léde àwọn ẹ̀sẹ̀ kan bẹ tó pé ní ẹni ọba jẹ́ nìkan ni ó jí ẹ ọ̀rọ̀ owó èlé le jù bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bá alukurani ti wí ànábì ní wà mú kílà wù àtẹni tí ń fún yàn lówó èlé tí ń fún wọn jẹ ìwọ tó ọ lọ san owó èlé ànábì níbi ní ọlọ́nkọ bọ̀ kọ́lọ́nkọ sọ wa mẹ́ tọ́ba parí síbẹ̀ ńkọ bá tiẹ̀ tó máa ń wà ànábì ní wà kàtíbà wù akọ̀wé owó èlé ìbí ní ọlọ́nkọ máa bá hadith to lẹsẹ nlẹ ni nbẹnu sahih muslim wa shahidaihi kódà èmi ò jẹ èmi ò fún yàn kódà èmi ò mọwé kọbẹ lé ń bá wọn sakọwé ilé ẹgbẹ owó èlé àmẹmí kan báwọn jẹrìí sí ni mo facilitate ẹ báwọn ilé ìbòjú wí èmi mọ báwọn jẹrìí ẹ ní tí wọn nídìí èmi mọ pèsè ẹ ànábì ní bínú ọlọ́nkọ máa bá wọn náà eléyìí ni ọ̀rọ̀ ànábùà muhammad sallallahu alayhi wa sallam agbọ́tà alukur'an al-karim agbọ́tà ìlànà ànábùà muhammad sallallahu alayhi wa sallam gbogbo eléyìí afẹ́fẹ́ prepare mind wa bàbá bẹ̀rẹ̀ sí sọ operation cooperative ká mọ̀ bí a ń lọ o ẹjẹ́ akọ́ wà prepared pé ní sẹ́rí gbogbo àwa tọ́lọ́run ti fi mọ̀nà ìbẹ̀rẹ̀ látòrí àwọn bàbá al-amir amiru dáadáa kọ́lọ́n kọ́ mọ́tà sèmínà lámiru bẹ́ẹ̀ àtẹnugbàwọ̀ kan náà ni wọ́n jẹ president bí gbogbo àwọn tí wọ́n ń kọ lẹ́tọ̀ ogun sọ́lọ́run àti sànẹ́bì ọlọ́run wá sí àwọn ní amiru islamic cooperative sẹ́rígbọ́ tọ́pẹ́ ọlọ́run oníjẹ́ máa padà sí ibú àti gbogbo wa náà ní tí mo fẹ́ sọ ń bì ní mo fi dájú ọ̀rọ̀ kọ wọ́n there should be no going back bàbá torí ìbúlẹ̀ kọ́ sọ èyí ó dédé yẹnu no going back tọ́ ẹ mọ́kàn yín gbogbo ẹ̀yin tọ́lọ́run ti fi mọ̀nà islamic cooperative yìí ọlọ́run mẹ́jẹ rí tí ó léyìn kò mẹ́ àpadà sí ibú ni kí wọ́n tún wáyàn tì níbi àròzákò wọ́n pé ń bo lọ́lọ́ ó ti lọ́ọ́ jọ yìn ó ní wọn owó ọmọ jáde níbi àròzákò so ó ti lọ bí tọ̀hún àpadà sí ibú ni ọlọ́run mẹ́jẹ rí ẹja mẹ́mí eléyìí òun ká pẹ̀pẹ́ ara wa ọ̀nà wo ni àròzákò wà á fi rọrùn kódà tí yóò rọrùn ju tọ̀hún ni lọ òun náà ní ká wá discourse torí ọ̀rọ̀ islamic cooperative islamic banking nkankan ó ti kúrò lọ́rọ̀ tá à ń sọ lábẹ́lé lẹ́jìgbò àbí lọ́rin nìkan bẹ́ẹ̀ bá délùú ọba lónìí torí gbogbo nǹkan àfi ká fi ìlú èbó sàpèjúwe ní òye ọmọ nàìjíríà kàábà ọmọ nàìjíríà nù náà london níyì lọ́dọ̀ kọ́dà mùsùlùmí mi jùmọ́kà lọ ẹ rí wọn ẹ mọ̀ rí wọn láàrin ìlú àmì ìṣẹ̀ṣẹ̀ darí us last week ni mo ń lọ norway lọ́tùnlá màá wà ní switzerland ní next week kọ̀ lọ àjírí o kọ́dà kọ̀ mọ ìlú wọn ń ta tíkẹ́ẹ̀tì mọ́kà wọ́n pọ̀ kẹrin bẹ́ẹ̀ tí wọ́n ká fẹ́ sọ lónìí kọ́ ló ń kọ́ fọ̀nà mà wọn náà mo ní tí ẹ bá dé ìlú ọba lónìí ní london ìlú ọba nu in the heart of london nílùú ọba gẹ́ẹ́
gbogbo yi dáwà sẹsẹ ń pariwo fúnra wa léjìgbò yìí ń bẹ london sọrọ islamic cooperative ẹlẹgbẹjẹgẹdẹ làwọn ẹsẹ ń ṣe yìí àwọn ti ní islamic bank of britain ibb ní london lọ́wà islamic bank of britain ni pé ọ̀rọ̀ pé wọ́n kàn tú láti wá pé kásáṣe kò sí ń tó pé tọ́dà bí islamic banking bí islamic cooperative tá a bá máa bá ti ń ṣe kìí ṣe pàkàn fẹ́ kàn ọ̀rọ̀ wà sí lásán pé tọ́ a máa faramọ́ náà ni ọ̀hún faramọ́ nìkan kọ́ kọ́dọ̀ ń jẹ mbẹ́mbẹ́ ló ń jẹ halal tọ́ jẹ ń rọrùn tó mú mi sí tó ò ní pọ̀ lálìkì àmọ́ gbogbo èyí tí wọ́n ń jẹ́ ń bò míì nì kọ́dà kìí sọ nìkan wọ́n pọ̀ nǹkan míì máa lálìkì àmọ́ àmọ́ èyí téèyàn ó jẹ tí ó mú mi lé tí ó sì sùn tẹ́mi rẹ̀ ó balẹ̀ níhìn ayé àti lálìkì àmọ́ ọlọ́run ò ní bí mi pé mo lo ti rélé yìí ń bẹ nínú islamic cooperative òun làwọn bàbá ní ká ṣàlàyé lónìí but mo ní ó necessary ká fi léyìí prepare mind ara wa ká fi lè mọ̀ pé no going back ọ̀rọ̀ owó èlé ṣebi téèyàn padà má ronú rẹ̀ mọ́ nígbà ọlọ́run ti yọ kó mbẹ́ẹ̀ ni ewu ńlá ni as usual tẹ́mi bá wá ń sọrú ọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ mo ti wí àwọn àfáà mọ́ ní hadithu nasa bikọ́dọ̀rẹ̀ ìkólehìn sẹ́rí ńlẹ̀ yorùbá yàn yín bẹ́ẹ̀ bá kí àyà fún àwọn ẹlòmíì látàárọ̀ dalẹ̀ yọ gbà yà yín wọlé yóò sì yọ jáde bí ọlọ́run ní ṣe ti wá ń lu èjìgbò bẹ́ẹ̀ o àmọ́ wọ́n ń bẹ mọ́jà kanra wa bẹ́ẹ̀ kí àdìsí ànábì dọ̀la bí ọba jẹ́ bẹ́ẹ̀ wá dúró wá sí táwọn bàbá mufa sírù ti ń ṣe láti ọwọ́ ti ń ṣe tẹ̀síìrù ọyà tó máa gbọ́ pé ẹnìkan ń ṣe lọ́hùn mọ́ bó ti rí everywhere nù bẹ́ẹ̀ kí àdìsí látàárọ̀ dalẹ̀ fẹ́ lómi mi bá ti ń gba bí ìwọlé yóò sì máa gba etí kejì jáde òun ní máa wá jẹ́ ká wá mú in ti ń ṣẹlẹ̀ gan pé bọ́ọ̀ bá gbọ́ alukurani tó gbọ́ àdìsí ọ ṣàgbọ́rọ̀ tá a bá nírú àwọn bàbá ọbásanjọ́ sọ nípa owó èlé àbíkí ló dúkù àwọn bàbá ọbásanjọ́ òkú mẹsúra tó lùbá kọ́ra wọn ò sì mọ àdìsú jábírù àmọ́ ń gba pàṣẹ owó èlé kàn wọ́n sọ̀rọ̀ tó sì lákọọ́lẹ̀ téèyàn lè lọ chẹ́ẹ̀kì kọ́dà yín kọ́kọ́ ka lè bò ẹni wọ́n bá fẹ́ sọ́ọ̀sì ẹ̀ á sì sọ nígbàtí ọ̀rọ̀ gbèsè nàìjíríà dojú ẹ̀ pé nàìjíríà san gbèsè san gbèsè kò san tán mọ́ ẹwà tìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní starting staff gbèsè látàyé àwọn general buhari àti general ìdí àgbọn 1984-85 wọ́n san díẹ̀díẹ̀ wọ́n san ọbásanjọ́ dé 1999 gbèsè yóò tán wọ́n tún ní ojúkù ni ẹwà pé olówó burú sí ètò wọn ń pọ̀ sí èyí ń lọ wá mú general ọbásanjọ́ ké pé ewu ńlá ni èlé lóòótọ́ wàláhì làzim ọbásanjọ́ ló ń bẹ it's not a muslim gbogbo wa náà mà ń bẹ nínú bíbélì gan pé èèyàn gbọdọ̀ gbowó èlé ní kúkurú bàbá ọbásanjọ́ wá gífù spíìtì bẹ́ẹ̀yàn bá fẹ́ wò ó website ń bẹ Daily Trust Newspaper of 11-11-2008 yọba mbẹ ó ní ẹjẹ wa jẹ àdálẹ ká tún sa àsanwó láti ọdún yìí náà ẹtún ló kúyẹ báyìí ẹ dákun ẹjẹ alẹsìn ká gbọ all that we had borrowed up to in 1985 was around $5 billion and we have paid about $16 billion we borrowed $5 billion and we have paid $16 billion ọ̀rọ̀ tèmi kọ́ ò fún bí mo ti wílẹ̀ kan àwọn tí wọ́n tọrọ sọ ni o ẹnu rẹ̀ gbà á olórí nàìjíríà nígbà tí ń sọ̀rọ̀ yìí kò sákòtò owó nàìjíríà tí ó mà ọ̀rọ̀ ń sọ tó jùlọ ò tó kọ́ bí sanusi ṣe sọ tẹ̀ kan tí mo lẹ́nu rẹ̀ gbà á wọ́n mọ̀ mọ́ gbé àwọn afá àwọn kí lọ́ọ́ kíni wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ owó èlé tí wọ́n ń dá sí kò sí ní tá a fọ́ mọ̀ bàbá ọbásanjọ́ ní ń sọ̀rọ̀ ó ní and we have paid about $16 billion yet we are still being told that we owe about $28 billion ọ̀tàn ìdíngẹ̀rì ìbánu
Interesting. That $28 billion came about because of the injustice in the foreign creditors' interest rates. If you ask me, Bewutani, General Obasanjo, if you ask me what the worst thing in the world is, I will say it is compound interest. End of the quote. King Olawo Daily Trust of November 11, 2008, and some other website, Mokosibi Molipala, drop a phone. Eja Tumare Nkukuru. General Obasanjo ni gbogbo kadale katun sa. Bi Nigeria lo ati Paris Club ni ati gba ni atawo ni ati World Bank ni gbogbo wo ta pe efun wa lowo ya wa lowo oni 5 billion pe ri laya. $5 billion. Titi di 1985 ta bere si sanwo wa mo se wile kan. Oni nigba to won wa nsoro yi, that was post 1999. Lẹ́yìn ìgbà tó ń wà lórí ìjọba, ó ní òun wá sírò rẹ̀ kí wọ́n bá ń gbé record as president of the country. Òun fẹ́ mọ èló làwọn ti sẹ́. Tí bàbá sẹ́ 3.5 billion okú mélòó, okú 2, wọ́n sì ní ọmọ ò ní mọ iye gbèsè ìmọ̀ òwe padàdà ni o. Wọ́n ní ọmọ ò ní mọ gbèsè tí bàbá rẹ̀ jẹ́ kó kú sí jẹ́ àbí nǹkan. A sá máa mọ̀ pé iye báyìí ló kù. Ẹ bá ń gbé record, wọ́n wá gbé record fún Ọbásanjọ́ nítorí ìyàlẹ́nu. Ó ní títí dijọ́ tó ń sọ̀rọ̀ yìí, ẹni èjì Nàìjíríà ti san $16 billion. A sì yá èlò 5 billion. Àbọ̀bá tẹ́ńbẹ̀ ń sẹ́mọ̀ pọ̀ mọ́ wọn gbá wa lójú èlò nù. 11 General Obasanjo ní bọ́bá máa ní 11 billion dollars láwíkè sówó kéèké o. Gbogbo àìrí náà àìrómi àìrí títí nkankan Nàìjíríà yìí 11 billion ó kílẹ̀ àwùgbẹ́ o. Yes, even less than that. Dollars la ń wí. Dọ́là kan ló ní 152 naira ni. Kéèyàn máa wá sọ̀rọ̀ 11 billion times 152 times. Ànítọ́ba mọ báwọn ni bọ́yá àwọn Ọbásanjọ́ ọba ti kíbò sí. Àmójú bẹ́ẹ̀ lọ. Bàbá Ọbásanjọ́ ní lẹ́yìn 16 billion. We are still being told àwọn Paris Club nǹkan gẹ̀ngbà tó nílò lówó wá kú. Wọ́n ló kú 28 billion tẹ́ jẹ. Wọ́n ló ku 28 billion tẹ jẹ wá o. Àyà 5 billion. Àsan 16 billion. Ó ku 28 billion. Mẹ́rú àwọn màá sì dé ìhun fi wọlé. Àwọn bàbá àwọn àrọ̀sákọ̀ gbọ́dọ̀ mọ́mọ́ account. Àwọn bàbá ti wọ́n ti sí rẹ̀. 38 billion ti gùn. Gbogbo eléyìí láàrin ọdún mélòó? In less than 20 years. Ogbo yi to ba se yan wi la laarin ogun odun ni ko togun odun. Be bi Nigeria ba continue be do gorun odun loni, awon o fe ke sanwo. Ohun lowo ile fe ke yan sanwo, awon lowo ile gidi. Awon e gbadura ke yan o se kini? Korowo san. Aisan lo da. So need it e man ti e wa ja sala ifura wa. Baba Obasanjo wa so de bi pe be yan ba bi ohun. If you ask me, as a Christian, lending sorrow. Being a bad being, the worst thing in the world. Into buruju to le sell so me and young bubuayi. Only being a bad being on one interesting. Away, then. Only day, low tall, and we have a common sense you are woe. Or you 5 naira, or 16 naira, when you're moving 28 is you are. Or on naira, I call a billion lanso. Or on naira, call a dollars in it. Bàbá Ọbásanjọ́ ní bí ẹ bá bí òun pé kí lè aburú ayé tí ò sáburú tó tẹ̀ mọ́ òun la burú èlé. Now béèyàn bá gbọ́ àlùkòrá ní tí ò gbádìí sí bóyá ọlọ́run àpọ́rọ̀ tí Ọbásanjọ́ wọ̀ létí táwọn fi máa sọ gbogbo ẹ̀ nu pé ọ̀rọ̀ abẹ́lé kọ̀rọ̀ ẹ má jẹ èlé ọlọ́run mọ̀ pa burú ni tó fi ní àkómẹ́. Òun mọ sọ fún wa lẹ́ẹ̀kan ni bàbá Ọbásanjọ́ ní tó fà á ni pé àwọn foreign creditors àwọn tó yá wa lówó yìí ọlá bòsí wọn nu àbí àbòsí ni kí 5 billion ọmọ di èló lẹ ló dì nísìn 44 àbí 43 wọn ló ti lé 38 láàrin less than 20 years. Ẹ wá já pati ìnáwó Nàìjíríà sí gbogbo ẹni tí ń lọ yáwó ní báǹkì tí ọba sòdodo
bo ba ya na ba yon 50,000. In fact in Nigeria e je buru gbogbo ita won ba so je won yi kerede ji won se Nigeria. Nigeria ni won tin charge 30% interest. Won sa wo ni ti meta. Bo ba ya 60,000. Won le gba interest 20,000 Nigeria. Ti ti sele lawon ilu mi gan a mo sele ni. Gbogbo eni ti won ba nwi fun pe do tolohun do ti Islamic cooperative ti ogbo yamhaqu Allahu ar-riba wa yurbi as-sadaqat ama ke tete ye won ngba tan ko ni le lowo na lo dun ma ngba ba wa di pe wa san la kai o to si ngba won to ba gbe won obere 5 billion lowo Nigeria na ni awon general basa jono ni ronu bayi ama ngba oro di pe etumwa era ko lo lowo wa ku oro ku jenje era kun kini yi nkan mi nbembe o lo je Nigeria ma wa bebe ngba ko da se ka ko gbogbo jo nje ji won wa ni se da kun se fi wa le tori mo se wi awon obe lohun ka san bi Nigeria ba exist for the next 1000 years e ma je lo ngba ba wa ya ala agba independence abi nta won ni dinu mo fa won ameru pe ko si pa npada o olodun ji fona daada ma wa bo wa lona to olodun bi ma wa yi ta won ti won gba ile ni no tun ma garun wo wa pe ah abi awon ameru ndogbon kan si kini ni iyen ni wa ji ka wa mo npa e ma so die ninu most of operation ta le ma fi operate Islamic cooperative but aye o le gba wa ka so gbogbo e eyin na e tun ma to awon alfa to ba ni ma gbogbo bi ti won tin se Islamic cooperative Islamic banking te mi ma lagbaye afi ti Nigeria yin exception akoko ti won ko ma wa ni e sharia advisor eni kan to pe o mo npa nkan yi ni po oro sharia won ti we ni kan pe iwo ni o ma guide wa bayi ni ama Nigeria yi won la ma fi kan yin gba mi tabani ka wo akoko mo ti list because Olorun sa brother mi le kan dada ki loruko brother wa to investor bi lorin Abdul Wahab era kan edupe fafa na pupo afa o wa dun mi na loni but afa se wahala pupo lori kin le wa bi ni loni in fact last week ebe afa ti wa ba mi afa tun pade enikan lodo mi ti awon na invite mi si program mi mo wa bi afa pe mo ni era kun se e yonda fun afa ba yari lo a le yonda o so emi na na won tin wi che pe loto alfa yi se wahala olorun san won le sadada mo ti wa beere awon kankan lodo won kin fi mo issues ti wa need lati address mi lara nti mo gain ti mo gbo lodo won ni pe awon yen wa confused ipe saint jesus lami cooperative ni pe kakan ma dawo ka ma lanfani kankan ta je me ipe dawo to ba ji dawo si gbagbe e mu olohun abe eyan yawo olohun fowo wa sowo olohun fowo wa raja awa ni rere kankan saint jesus lami cooperative no abi Islamic cooperative ge bi ayata ke foro ape wa halallahu albay'a wa harrama ar-riba owoto ele oto nge Islamic cooperative fu aye gba ke yin o jere bi tan lonu na'am thumma na'am thumma na'am namo meta yes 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 Islamic cooperative fu aye gba ka je ere ama ko fa aye gba ka gba ele ibi lati wa so yato laarin ele ati ere tori won daru ma wa loju ko da won ma so fun wa ati wa location kan jo kan nu awon agbalagba muslimina ni mo ri pe ko ye won to ni won fi soro be njo na wala what are kile yon ma yin wi se banki wa jege di le sara ko eni ki banki o ma gba ko ma gba interest banki wa jege di engine se sara
pe ngba ti en ba gbo lo bank lo bi se business e wa ni ki bank ni o mo ko mo gba abi ki sami ko ki cooperative o mo gba to n lo fo wa raja ah mo wa ni to ba pe cherry alquran alkarim alquran ti pin fun wa pe orisirisi awon eyan te ma ba soro categories ni wa القرآن في ني ادع الى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي احسن اما من بتو كو يوني حكمة لا في با وصور اي سلاي بله بلا كو ريبه باي ني اما من بتو كافي كيتي واسي تو لي فون ورا يا تان كي لا تي كان ني بي وو لو مورا الله او بو جاغون الومين بي كو ني غوا في كيكي دي بي كو وجادلهم بالتي هي احسن elomin be ti o wa ni yes koda mo ni nte mi na fe so ti mo fe bi so fun yin pe islamic cooperative yin won da e wa ni ojoko eru re wa ba na kan bi owo e wa gbe la kai re nbi to won o mo gan pe nje o mo ko won pe kini kan ni economic meltdown ti gbugbu aye yin be latodun keta seyin riba lo fa gbugbu economy aye. And I'm still wondering, titi dati ko yi, Nigerian daso boti eni. Britain, wadjewo, ben konse nore. Eto, gen yankwe ekonomi yoba. Ero ade, konse nore. Awa so, America so. Banks iti wwa close wwa titi ni, America le nongi odon meji ima bosinka initin. Oji sunwa gong banki. Ama Nigerian. Ama wala won kan ta je jijewo be ba le nikan tin si zen banki ti ba ta re ko seyin e ri pe ba ta ni o ni dun to ti gba won mo half salary won fe lo mi ni won le awon mi yanyan ogo kini yo ko se nuri mo iru eni be la je ko mo pe economic meltdown abi slow down gogo ko te ba ri e pe oro yen ka fe lo loni ko sin to wa ni root cause die doro we le lo yes yeso yen la fe so loni mo wa ni iran meta to lo won wa pin wa si yi emi believe pe teri gbogbo eni te ba pe amir to wa olu yi loni e gba pa won te ba soro bil hikmah koda bo ba ni nkan kan ti o ye awon yin won ese nte baja e salaye fun ru won ni pe a ko si wa ri ba won bayi lori bil hikma ono je kin wa so pe islam o ni pe kiyan o so wo ko ma jere o ama islam o tapo ki wo ma ru ko ma so ko ma je ogun ologun as simple as that islam o pe kiyan o ma je kiyan o so wo ko ma jere but islam o totally o tapo kemi o joko kin tori pe olohun gun lowo kin wa do lori pe iwo gbowo yi gbogbo ogun re emi ni je nti islam to fe tako niyan tori pe te ba ri tin je owo ele eni ti o fun yan lowo ele to ni bi bank ya lowo lo fi sowo ni ogbodo guarantee cap tin sowo on ni pe era kun je kin bi wa ba ti joko yi nisin ki emi ati awon president amir won lowo kan nisin won wa approach mi pe alaro won ni omo wo bayi se amuni yes mo ma se okay elo ni o yen le to jajo dowo po mo le mi o lowo awon lowo nbe awon lowo but emi lowo emi o mo owo yen se iwo mo wo hun se iwo lowo awa ajo da owo po awon gbowo kale emi o gbese kale gbogbo torokobo la bari nbe ni emi won la jo pin abi be ko assuming pe in between tin wan sowo yi diligently ti o si jamba nbe ti o si kan nbe olorun wa ni ki da keje owo de kini da keje re mo fe wi kini da keje re
ko sin tin je owo ju ba won lo inu ko jere inu ko je da keji reality yen islam n pe wa si gbogbo bi teni te ba ti ri ti won do lori pe re nikan la won ma je ko sin to ka won pelu ida keji re owo ile ni nbe nbe ogun ologun won fe ma je won gbodo wa prepared pe a owo epo yan baba yan la owo epo yo ba la owo eje na ntin je islam cooperative no be well ti profit ba wa iye percentage ba ila ma fi pin o iwo mu 50 emi o mu 50 owo to ti wa njere njo to ti nje yo wa le ko njo kankan kesele ki wa so agbada soke pe wa ba mi wowo mi ni o mi nko sin to kan mi o islam ina monika di pe ni kan so pe se banki o ma bo ko se bo ti banki ba ma fun pe so so wo ti o ba gba ile odu oloto because ko si on to para boy ko re re ni bank manager eyan ko 50,000 100,000 di ni se pe e ba nko sa account mi o wa de no na ka le lo na ba ja de ma awon robber won ba wo banki to na ri bayi abi won ba ni oya ni strong room yin da won se pale ati 50,000 je ato ni 50 million loju re na won e pale gbogbo e mo era kun yo so fun banki polon lo mu wa abi banki o se 50,000 je e ja fi common sense dara lohun banki o se gini aha owo ko un mo enti nje je ka ronu islam o fa bo si fe ni kankan ni on islam o se gbe principle kale pe al gunmu bil gurmi wal kharaju bid daman ledi oyin bo awon ma pe ni revenues follows liability revenue follows liability ibi to ba ti tewo to taka to gba ire ogbodo wa laibu ti dakeji bade iru eni yi tori pe soju na fi tabon soke nkan kan nisin ohun na gba polo mu wa ni bo ba ni banki bo sowo ni banki sort njo hun no banki tin jere tin fun on interest o sort njo hun no amako seni ka jo gba nu gbogbo wa oni be yan ba ntan re pe bi banki fowo ohun sowo good ti banki ba fowo re sowo ntin je owo ni pe o fe take risk to ba pe gbogbo wa lo daju ti o si risk nnu ntin je owo ko se ntin o si se mi ma baba owo gbogbo wa ma se ti o ba sure ti n ba sure pe ti n ba ko 20,000 leri oja yi ko si ntin pe ko ma di 40,000 era kun ki la nwa nkan mi se si awon to ko le won la won carpenter kini won ma se carpenter ni won ti won ka ko 20,000 sibi kan ko si si ye meji yo di 40,000 ise wo loku to n ka ko ma se but ntin je owo tin le mi ati wo ta fi n sa seyin ni pe risk wa nbe 20,000 yi lo to le di 40 o si le di 10 ko do le tan yan ntin je owo niyan na njo te yan ba ti wa do pe ko di 40 nikan ni o njo to ba di to di 19 emi o fe gbaro ye o owo kin se mo and that is the first principle ti sami cooperative gbodo de olori ati wonu model of operation ni pe e gbodo de olori pe revenue follows liability wherever ta ba ti le claim of profit agbodo wa liable ti loss ba tele eleyi ni ta ba ni ka wo conventional cooperative conventional banking gbogbo banki riba cooperative o ile ko sin ti won duro le lori ninu theory banking ninu awon to ba ri de banking e bi won won pe kini kan ni financial intermediation ko si oja ti banki nta ju pe banki fe duro laarin eyin meji wo won le ni to ni surplus in fund fund you are surplus in lodo ti e owo po ko ri ti ese ida keji eleyi nti o se po nle jara la ka ire nsise bi agoni ama ko sowo nti won fi gbe banking system kale laye nu wi pe banki o wa duro laarin abi cooperative o wa duro laarin mejeji
yo gba surplus ti e ti wo ni di ni yo wa ko fun eni ti ohun ni agbari ti o lowo e wa bere ke bo banki tin ri je ti e ibi tabo si ti wonu ngba ti banki ba wa gba 50,000 lowo ma la chat nisin be a owo din yin po se debi de na zini ni e ko wa abi owo de yin oni je ti o fe bi je oni ma ko lo banki abi enikan be to pe owo je je won aro yo je lo gba banki ni owo to san yo ni era ke je nde banki na ya un re si ah owo te yin oni fi jeun ti o nilo ni ma ko lo nisin pe nti ni die won wa gba won wa ke si eni ta gbari ti e nsi se ti o sowo e ma wa wo bi abo si wa o won wa promise man like that pe 50,000 yi o yo ma le o ama 5% ni o ma le kona won le tu mbo mi kona lagbaye awon man reduce it to 1% ngba ni ni wa America ni wa Britain eni ti awon ko 50,000 fe mi fun banki ka gbe mi mo duro bi banki nisin gbogbo n ta won le reti pa won ori laye ni gini 5% abi 2% e lo le won je eh se 5 naira kon 5 naira nanu 5% 2.5 2.5 okay e ma binu awe isaba se ma ti pupo o sharia to fin nikan ni ko isaba okay gbogbo n ti ma la ja ko reti nu ngba ta won ba wa transfer so da baba ba yan baba ni office se on la wile kan ni awon wa charge 30% 25% kora be ba ara ye nbo mi won charge 35 nta won jenu inu 30 din won rara yo 5 mo la ja kuno ma adun nu pe a kora ye bayi won ko hun mi pe owo mi ti le won ti je 25 mo wala nti nje banking system ni e but basically idea yen gan lo wrong financial intermediation wrong al wasatatul maliyah wrong but in to wrong mo so le kan ni se ba ku mo pe ka jo ma sowo ni agbodo mejeji ni njo te po ba de ala njo ti eje ba de aha only islamic bank o fi du lori eyin na le lo financial intermediation koda aran to ye ka clear ni pe ko se dandan keyan ojo me egbe yin ke to ba duwo po ke se dandan pe baba kini o sinu egbe wa e le wo eni te ri pe owo nbe lowo e abi da keji ti mo wi omo se kan te ri pe se ni leta ohun ni won pe ninu sharia ni al mudaraba ipe eni kon re nda owo eni kon re nda service and the profit ta bari a jo share laarin ara wa on agreed ratio iye bayi ni percentage bayi ti wa aro na ti sami cooperative n ruwo lagbaye ohun ni e ebo e fowo se bi islamic bank islamic cooperative o ba pe ohun ni dale britain ebo o tori olorun da islamic bank in le britain owo nbembe I have a friend to je a top managerial official managerial level Nigerian bank ohun na olorun ti yo ko nbe nisin nigba na ni ma nso fun mi pe ko si n to pe to ke yo lo won je awon ogba riba but awon ko se so n tan tori pe n ta won jenu o la ni bank awon embassy ile laruba wa kan wa ba won pe awon ni de riba o odo yin la won ma ko si oni to wa dijo tan fe se independence ilu ogbo ga bank yen gbo won wa ba won office pe takun kila tun se fun won ti won fi ma yo fi ma wa wallahi he told me ni kukuru ona kan niyan e ma je ki misconception yen wa pe ntin je islamic cooperative ni pe sagbo re ka le ogbon olohun owo nbe kan rin ninu sharia islam ona kan nu e le se nta pe ni kini mudaraba mudaraba means awa lowo iwo le sise mo si ni ko necessary koda ko jo me egbe e le approach eni ti so me egbe imo olowo abonise ero ma kale se titi nisin is a way of empowering people aranti bri ban se fun wan lu yi ta manu
gbogbo olu te ba ti ri ewo e ma wo network news la la le in ma rerin ni tin ba ri Nigeria pe afi tolorun ba sanu wa loku Nigeria o never lo waju ke se pe te ba wo tan ba nwo awon shares ti won tanjojuma la le won ma show re ni network news awon wo ni ma leading gbogbo ale lati bi odun meta te mi tin wo won ni the banking sector maintain its lead ko si lu tin ri be ti won ma lo waju laye ngbo ni industry wa ngbo la manufacturers wa awon ti o pese ise ti o pese onje fa won eyan shares ti won ni gberu to banki gbogbo economy to ba ti rely lori iru nkan be bi se ma ri na ni ba ti wa yi yes and even awon ebo ta la won wo ko se le ri iru na daradan ilodo ti won tori pe ko se ni gege mo se so fun yin lekan ngba to da mi loju pe bi n ba gbe 1 million fun won bi kan e claim 30% abi 30% bi 300,000 osun ma 300,000 kini wa ule lo da le se kan le eh ti mo si ma pe le se risk n den be odo mo le pada je ju 300 lo le se ama is possible ki ma je nkan kan ko da ti gbogbo 1 million yo lo gbogbo bi tan ba tin promote ile bi ru ti wa Nigeria yi industry ni o ma suffer awon eyan ni o ma suffer ko se ni ko so lowo ti won so fun pe won ti npe kan ni fixed deposit agba ko ni be ba gbo po imo ba yan sele mani sin be ba gbo po wo ti ja le je wa die pe won o tete san wo ti ja abi won o tete san wo awon kan e wa die aburu ni nbe nbe tori fixed deposit yi takowo hi wa amo fun wa ni adehun pe ogboro wa lola pe o nidi e o di eyin ijoba iye ijo to ba fun won ba se po si ni atabi o fi po awon eyan wa beru olodun de be Nigeria koda awon oyinbo ti o beru olodun won ni morality won lo mo ilu abi eni je ogba 5000 naira losun koda won na 3000 se lo mi bi se Nigeria abi ko mo ma tin gba 3000 private school on 3000 on 5000 on 7000 on 15000 awa koko lo a lo si wo awon eleyi mo bi kan ose kan ose meji won ma wa se pe won ma se kini ngbo ba ya awa ni e owo ti de owo to ti de lati bi osu melo gbogbo yen ni sharia te ba gbo ti sharia n ta ko ele abusi aburu aida tin benben sharia itako olohun lohun obi mo le nle eyan mo olohun je olohun o le bi pe ko fe won gba ile lowo awon ebi hun ni fun emi ati woni nipa bayi e ma so yen na fa won ti wajadilhum billati ya ahsan pe ko compare economy ilu mi kilo de ta won move ta wa loju kan because awa ti allow ti gbogbo aye gba pe oda ni la wa allow ki owo ma po ni banki aburu ni ko ma ma di pe owo nlo won pe awon economy won pe ni the real economy al iqtisadul haqiqi real economy ni won se nkan bayi jade won se moto won se aga furniture won se kini e je won eyan ma ri sese but ko si lu ti won ma gbaru 35% interest yi te so fa won yen pe o ko wa o ma kan fe se furniture because yo wo ko rorun leleyi kiakia so Islamic banking inu ti Islamic cooperative n se ni pe Islamic cooperative lo ni real economy e je ti o wa lowo awon eyan en ti mo so de be ni pe e le ro mo kan nu lu pe a po mo te fun lowo loni je olorun fi fe yawo lola o a pada so yen na ani n ta n pe ni risk management god and no Islamic cooperative agboro ma manage risk agboro ko fe n ta mo pe yo ko ogbo but any ta ri pe ati study e a ma won eyan e a ma rurin wo ni rin pe a omo yi o ni future to da ko re eyan ran lowo ni ise to ko ise to le di nkan ni e wo common laundry e ma ti bi o ta won yan ma foju pa lagba fo ni owo nbe nbe agba fo laye ji o cinema yi ni ta won yan o ri ayo nu lo so nle ta ni o fe ma ka so fun dry cleaner ma yin kora ke yan ori enikan pe akilori to rin ki bayi so loko kini yi osu melo won fi nko e wa ra machine fun eyin na le gba shop fun
e si ti ma e ti study e islamic cooperative e se pe kan ma dawo ti bikan e la won to mo npa economy be ba ni e gba won kan te fun won ninu owo ere te ri na le ti yoye ti won e ba wa study e kini feasibility pe kini yo yo si se a pe a olomoja ara buru ti e ba e pe inajo ti e ba e pe nkan kan se olomoja arogun a ko si nilu ye o ladugo to mo yi wa ye o yo ma pa yi bayi lo se yo ma pa yi bayi losu gbogbo yen leyin o ti wa gbe kale e wa ni oke wa ki lo need to mo fi sise re to ba so yi to gaju e tun gbe fa awon expert pe e wo n to ko awon so fun gbe so fun pe leyin o need eleyin o need o le bere na ko ma ba lo na 20,000 le video ma mi loko o e wa so na ti yan latara de in ti islamic cooperative fe se ganu islamic cooperative for feru ile ita ndanwo yi ta kan lo ko si bi kan to wo ma wa mi ki pe ni ogun tori nti the result e mo so fun yin e ogun ologun la pada nje awon sise sise wa da bi onle ni Nigeria so that is one ekg e le se ntan pe ni musharaka e le form a partnership agreement ni cooperative o le je bi mo se wi o le je laarin eyin members o le je laarin member cooperative kan si keji o le je ni ki ti e se member rara koda nje mo pa won ti e se muslimi loni owo won kanrin ni ni islamic cooperative lagbaye koda won ti e se muslimi awa ntin je musharaka ni pe nto fi yato fun ta kokko e je ma de ta kokko enikan lowo ko ni ko mase enikan mase ko lowo but musharaka yo le sele pe ni enikan le ma fe pe emi o se wa ko kale tin ni maru se to nse emi na ma se eyun la npe ni partnership a jo wa sowo po a jo dawo po a si jo ma sise o ya to fun ise nikan je owo nikan temi musharaka ni pe whatever ti wo ba ni contribute emi na contribute temi na koda a si jo ma mojuto kini ni iwo nikan ko ma se gbogbo n to ba si jade lere iye bayi bayi lajo ma pin aro na ti alelo ni bi sami cooperative n tin je cooperative lagbaye owo nbe nbe mo se wi ninu awon ona te le lo